tọ báyìí ni kábíyèsí olúwo of Iwoland ṣe fi chief imam tuntun jẹ ní ìlú Iwo lẹ́ni gbogbo ará ìlú ló kójúná pèsè síbẹ̀ ẹ mọ bá wa ká lọ. Thank you.
Allah
الله الله لا اله الا هو ولي اعطاك حديث الله اكبر الله اكبر ايوه كاكو الله أكبر لا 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 gbogbo yẹn wa le gbogbo yẹn le gbogbo yẹn le ya tan patan Thank you.
But yes. Thank you.
Thank you.